ọtí yìí tear gas ọtí yìí tear gas torí ẹ̀ mo yẹ pa kámẹ́rà ọtí yìí tear gas the people are the police force they are firing canisters ọtí yìí tear gas ọtí yìí tear gas ọtí yìí tear gas sáwọn èèyàn máa wò wọ́n ọtí yìí tear gas sáwọn èèyàn. Koiki Media bringing the workers at your doorstep 3rd of July 2021 ọtí yìí tear gas fáwọn èèyàn ẹ máa share live ẹ máa share broadcast yẹn àwọn press gan sá lọ ọtí yìí tear gas fáwọn èèyàn àwọn press gan ti sá lọ àwọn fáwọn aláàṣẹ ọkọ ẹ máa share live video yẹn ẹ máa share live yìí ẹ máa share rẹ ẹ máa share rẹ adébẹ́yẹ Yorùbá Nation la fẹ́ Yorùbá Nation la fẹ́ ọtí yìí tear gas fáwọn èèyàn ọtí yìí tear gas fáwọn èèyàn Ìgbòho la fẹ́ Yorùbá Nation Ìgbòho lọ̀gá wa Ìgbòho ní bàbá yeye ọtí lé wọn káàkiri àwọn pírẹ́sì gan sá káàkiri báyìí ẹ máa ń gbé Nàìjíríà yìí inú prison la wà Koiki Media bringing the workers at your doorstep inú prison la wà ẹ jáde tó gbogbo yẹn jáde tó kẹwàá jà fún ráìtì yìí ọtí yìí tear gas fáwọn èèyàn ọtí yìí tear gas fáwọn èèyàn ẹ máa share life yìí ẹ máa share rẹ Koiki Media bringing the world closer to your doorstep. No going back Koiki Media bringing the world closer to your doorstep 3rd of July 2021 inú bí gbogbo wa Yorùbá Nation la fẹsẹ̀ no going back ẹ lè bú right wa mọ́lẹ̀ right wa la fẹ́ ṣe ọtí yìí tear gas fún àwọn èèyàn ẹ máa share live yẹn ẹ máa share live tá a ṣe ọtí yìí tear gas fún àwọn èèyàn ẹ máa share live yẹn àwọn press gan sá káàkiri ni because ẹ wọ ọtí yìnbọn fáwọn èèyàn ọtí yìnbọn fáwọn èèyàn ẹ máa watch ẹ máa share live yẹn ẹ máa share Koiki Media the work that your doorstep ẹ máa share ọtí yìnbọn fáwọn èèyàn. No going back Koiki Media bringing the work that your doorstep ọtí yìnbọn fáwọn èèyàn ẹ máa share ọtí lé àwọn èèyàn inú prison la wà sí Nàìjíríà ọkọ inú prison la wà. This is not a country. This country is a disgrace. Koiki Media bringing the world closer to your doorstep. Useless police people, useless force. Bandits wà nùgbọ́ ọ̀lọ́bá wọn, Boko Haram wà nùgbọ́ ọ̀lọ́bá wọn, wọ́n negotiate pẹ̀lú wọn, wọ́n gbà fún wọn lọ́wọ́. Ọwọ́ yìí canista fún wa, wọ́n yìí tear gas fún wa, ọ̀pá ọ̀fẹ́ pa wá. Ẹlẹ́tẹ̀lẹ́ ti lọ náà, àti jáde tán. Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ máa share live, ẹ máa share fún àwọn international communities. Kọ́ máa wò ó. Ẹ máa sùn gbogbo yẹn jáde tán Yorùbá Nation la fẹ́. Ẹ jáde tán Koiki Media bringing the world closer to your doorstep. No going back. Koiki Media bringing the world closer to your doorstep. Àti ń lọlé ìlọ ti tó lọ a ò ṣe Nàìjíríà mọ́ Yorùbá Nation la fẹ́ no going back. No going back la fẹ́ ẹ lè pagbo wa tán a máa jà fún right wa àwa la ní right wa wọ́n ti yí canista fún wa wọ́n ti yí tear gas fún wa Koiki Media bringing the work at your doorstep. Àwa jà àwa fà wá. Ẹ máa share live yìí sí àwọn international communities kọ́ máa wò ó yín AK-47 fún wa ọ̀n lọ sí inú gbó ọ̀lọ́yin fún bandits ọ̀lọ́yin fún Boko Haram ọ̀n yín AK-47 fún wa fún àwọn èèyàn tí wọn gbébọn dání tí wọn gbébọn dání ọ̀n yìnbọn fún wa ẹ máa post sáwọn ọtí yìnbọn fún wa ọ̀n yín tear gas ọ̀n yín fún AK-47 Koiki Media bringing the world closer to your doorstep 3rd of July 2021. The constitution of Nigeria is a scam. Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ jáde tán àwọn ọlọ́tí ń bọ̀ ẹ̀yà fẹ́ máa yìnbọn fún wa. As you can see them, they are coming.
They are coming here straight. They are coming here straight. Wọ́n fẹ́ wá máa yìnbọn fún wa. A ní a ò ṣe mọ́, a ò ṣe mọ́, a ò ṣe mọ́, a ò ṣe Nàìjíríà mọ́. Nigeria is a prison. Ó ti tọ́ gẹ́, ilé ti tọ́ lọ. Koiki Media bringing the work at your doorstep. Yorùbá Nation lọ nípa àwọn fẹ́. Nigeria is a prison. Ẹ máa post it in international communities. Koiki Media bringing the world at your doorstep. We are not afraid of anything. We are Yorùbás. Àwọn lá ní ilé Odùduwà. Ilé Odùduwà lélẹ̀, ilé bàbá wa. Odùduwà. Odùduwà la fẹ́ ṣe. Koiki Media bringing the work at your doorstep. Yorùbá Nation now, when you want to get, our people are here. Our people are here now. Our people are here live. Emma post, Emma share live here. Koiki Media bringing the work at your doorstep. 3rd of July 2021, no going back. Koiki Media, no going back. Yorùbá Nation no going back. Emma post, Emma share. See our international communities. Nipe. On yìnbọn pa wá, ọfẹ́ máa yìnbọn pa wá. Koiki Media bringing the world closer to your doorstep. 3rd of July 2021, Lagos State mega rally. Yorùbá Nation now, no going back. They are shooting, they are shooting tear gas, they are shooting AK-47 fún àwa tí a gbé bọ́ọ̀mù wá. On yìnbọn láì fún àwa. Koiki Media bringing the world closer to your doorstep. I'm máa show you. Ẹ máa share it international communities by bí wọ́n ṣe yìnbọn fún wa. Everybody ti ń sá lọ, but a máa dúró lórí right wa. No going back, no going back, no going back, no going back, no going back. Ọ̀pọ̀ jù wá lọ. No going back, no going back. Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ máa share live yẹn sí international communities ní pé wọ́n lé wa, ó fẹ́ pa wá. Wọ́n fẹ́ máa kọ́ sí wàhálà báyìí. Ẹ máa share live yẹn, ẹ máa share live yẹn. Àwọn sáré bọ̀ báyìí. Koiki Media bringing the work at your doorstep. Tó bá ti wọlé sí wa báyìí, ẹ máa mú wọn sọ́wọ́ ni, ẹ máa gbàgbọ́ wọn. Ẹ máa share live yẹn, ẹ máa share. Yorùbá Nation ló fẹ́ ṣe, Yorùbá Nation ló fẹ́ ṣe. Padà àkó. The police are coming, they are only àwọn èèyàn. On here for 7 fún wa. Ẹ máa share live here. Koiki Media bringing the work closer to your doorstep. Koiki Media bringing the work closer to your doorstep. Ẹ máa share live here. Tó bá ti wọlé sí wa báyìí, a máa mú ọ sọ́wọ́ ni. I'll beg for anybody, I'll beg for anything. We are hungry and we are angry. Koiki Media bringing the work at your doorstep. We are expecting you come here, right? Come here, my boy. I'll beg for you. I beg wọlé sọ́dọ̀ wa ni. Ẹ wọlé sọ́dọ̀ wa tó máa mú ìmọ́lẹ̀. Ẹ máa share sí international communities báyìí. Ó fẹ́ máa yìn AK-47 fún wa. On yìn tear gas. Àwa a máa dúró lórí right wa. Ẹ ò lè pa á lẹ́nu mọ́. Yorùbá Nation làwọn fẹ́ ṣe. No going back, no going back, no going back, no going back. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. We will stand on our rights. We will stand on our rights. No going back. This is Ojota live at Ojota, Lagos State. Yorùbá Nation now. We want Yorùbá Nation. We want your freedom. We want Yorùbá Nation. Yorùbá Nation. And kọ́kọ́ bá ti wọlé sọ́dọ̀ wa bá máa mú ọmọ lẹ́yìn. A ò bẹ̀rù ọlọ́pàá. Àǹjọ́ ni wọ́n kọ́ wọlé sí ìbáyìí. Àwọn ìbọn ọ̀yìn AK-47 fún wa. Àwọn bandits wà ní inú igbó. Ọlọ́run yìnbọn fún wọn. A ò níjọba. Bísí wa là ń ṣe, a ò gbé wọn dání. Àmọ́ tọ́ba ó kú fẹ́yà fún wọn, àná máa ó kú fẹ́yà fún wọn. A ò ṣe mọ́. Ọ̀pá wa nu oko wa, ọ̀jẹ̀ ká dáko. Wọ́n fi bí pa wá. Ó jẹ́ wọn, gbogbo kan ló wọ́n. A ò ṣe mọ́. Àwọn ọmọ Oòduà lélẹ̀, ilé Oòduà la wà. Àwọn lá ní ilẹ̀ wa. A fẹ́ kí Fúlàní kan kọ́ máa tẹ́sí náà wa. Nítorí Fúlàní kan ṣe gọ́ọ̀mẹ̀ntì. Koiki Media bringing the work to your doorstep.
Today is 3rd of July 2021. Gbogbo ìtẹ́ ẹ̀ ti jáde ẹ̀ jáde tán kẹ̀ jáde tán. Tá bá ń bẹ̀rù ọ̀rọ̀ máa súnmọ́ wa ni. Ẹ má bẹ̀rù for anybody. Àwa la ní right wa. À ń dúró dé wọn kọ́ súnmọ́ wa. Àti kó ń bẹ̀rẹ̀ fún wa, à ń dúró dé wọn kọ́ súnmọ́ wa. Ẹ máa share live yẹn fún àwọn international communities ní pé on threatening peaceful rally wa, they are threatening our rights, our fundamental human rights. They are threatening us. This is not north. This is southwest. This is not northeast. This is southwest, not northwest, not northeast. Ilẹ̀ Yorùbá la wà, ilẹ̀ Odùduwà, a ò sí nílẹ̀ Haúsá. Ala ní right wa, ẹ máa post ẹ máa share. Àwọn ò bẹ̀rù anybody o. A ò bẹ̀rù fẹ́ni kankan nípa bàbá wa bí kankan. A ò bẹ̀rù fẹ́ni anybody. À ń jà fún right wa, Ọlọ́run lè mọ̀, Ọlọ́run wà lẹ́yìn wa. Àwọn ìjọba wa ń jalè wa, wọ́n ti kó wa lọ. Yà ti jáwé èèyàn gan. Iṣẹ́ ti bí mo yẹn bọ̀ náà mo rí nǹkan tó ń wọ́ọ̀ṣì windscreen fún yàn nínú hold up nínú go slow. Ó wọ́ọ̀ṣì windscreen fún yàn 50 naira lọ fún. Ṣé yẹn ló bẹ́ fi sanwó rẹ́ǹtì ilé ẹ̀ ni? Àbúrò bẹ́ fi rán ọmọ lọ sí school ni? Ṣé yẹn ló bẹ́ fi rẹ́ǹtì ilé àbúrò bẹ́ fi rán ọmọ lọ sí school ni? Koiki Media bring the work at your doorstep. Àwa gbé mi live, àwa ń bẹ̀ live. Ọjọ́ tala àbá. Koiki Media bring the work at your doorstep. Yàláyà ọlọ́pàá, àwa ò bẹ̀rù. Àwọn mẹ̀kúnnù jìyà, ó ń lu àwọn ọmọ wa, ó fi ń ṣọmọ ta, kọ́kọ́ máa dágbò kọ́rú. Ó ń lu àwọn ọmọ wa, ó fi ń ṣe tọ́ọ̀g. Àwọn bá ń pa fíṣọ̀ wa, fíṣọ̀ ọmọ wọn láì ṣe tiwa. Ó ń pa fíṣọ̀ ọmọ wọn láì ṣe tiwa. Àwa jáde àwa fẹ́ ṣe púpẹ̀sọ̀ wa ní ọwọ́ máa yìnbọn fún àwa. Pósítà yẹn ló bí wọn nú. Ọmọ yìí kánísítà fún wa, ọyìn ṣẹ́gà fún wa, ọyìn AK-47 sí wa. Ẹ máa ṣí ẹ̀ fún àwọn tó wà láàbùrọ̀d kó máa wò náà. Àwọn olóyìnbó o, àtọwọ́ olóyìnbó fún wa o.